a tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá níbi tí a ti ń pa òwe tí a ń sọ ìtàn tá à ń dára wa lẹ́kọ̀ọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún tẹ̀síwájú nínú ètò yìí. Lónìí a ó bẹ̀rẹ̀ ìtàn tó ṣe pàtàkì, ìtàn tí a lè pè ní kò ṣeé mánì, ìtàn tó kàn mí tó kàn ọ́. Láìsí ìtàn kò sí àná nìyẹn o. N tá a sì ń sọ ni pé òní ò dúró dáa, ọjọ́ iwájú ò sì láyọ̀ ni. Ẹni tí ò mọ ìtàn kì í pẹ́ tán. Òwe tòní rèé o. Wọ́n ní omi kì í wà kó má ní orísun, okùn kì í sì gùngùn kó má níbi tí a ti fà á wá. Ìtàn akọni kan la fẹ́ sọ, ẹni tí gbogbo wa tí a sì nífẹ̀ẹ́ láti mọ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ ẹ tún fẹ́ mọ̀ sí i. Àwa náà tí a ti mọ̀ púpọ̀ yóò tún wù wá ká tún mọ̀ sí i. Ṣé mo máa ń sọ pé a jọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni? Ta ni akọni ọ̀hún? Kò sí ẹni méjì bí kò ṣe bàbá ńlá wa Ọ̀rànmíyàn. Àwọn mìíràn a máa pè ní Ọ̀rànyàn, yálà a pè ní Ọ̀rànyàn tàbí Ọ̀rànmíyàn, ẹnìkan ṣoṣo náà là ń bá wí. Ọ̀rànmíyàn akàntúnkànsí, akínlé, akin lójú ogun, òfodòfodò, òfodò fóyàrá, òfóyàrá fókòtò, gbàjúre gbàjúre gbàjúre, ó bónlé wíjọ́, ó bàlejò wọ̀ràn. Ẹ̀yin náà ẹ wo oríkì, ẹ rí wípé oríkì ńlá ni. Gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀rànmíyàn ẹ súnmọ́ bí o. Ẹ jẹ́ á wá sọ nípa baba ńlá wa. Tí n bá sọ pé baba ńlá wa, mò ń sọ̀rọ̀ bí ọmọ Òtù Òjíire. Bí o bá bá Ọ̀yọ́ tán, o bá Ifẹ̀ tán. Bó o bá ti bá Ọ̀yọ́ tán, o ti bá Ọ̀rànmíyàn tán. Bó o bá sì ti bá Ifẹ̀ tán, o ti bá Ọ̀rànmíyàn tán. Ta ni Ọ̀rànmíyàn? Níbo la ti bí i? Ǹjẹ́ Ọ̀rànmíyàn tiẹ̀ ní agboolé nílé Ifẹ̀? Ǹjẹ́ Ọ̀rànmíyàn ní ipa nílé Ifẹ̀ títí dòní, yóò sì nípa ní Ọ̀yọ́? Kí lájọṣepọ̀ tó wà láàárín Ọ̀yọ́ àti ilé Ifẹ̀? Nígbà tá a bá parí gbogbo ètò yìí, ó ṣeé ṣe kí òye kó wá yé gbogbo wa wípé ìkan ni ó tu Yorùbá. Ohun tá à ń pè ní Yorùbá lónìí, ìkan ṣoṣo ni wá. Kí n sọ lédè Ifẹ̀, ọ̀rọ̀ wa kan ni á. Kí n sì sọ ní èdè Ọ̀yọ́, ọ̀ǹdẹ̀ kan náà ni gbogbo wa. Kò sídìí fún àríyànjiyàn, kò sídìí fún àtótónu. Bóyá nígbà tá a bá ń sọ ètò yìí lọ, a mọ ìdí tí oníkálùkù fi ń hùwà bó ṣe ń hùwà. Ó sọ̀rọ̀ kan fún ọ̀rẹ́ mi kan. Mo ní tí wèrè bá dédé yọ àdá tó wọ ṣọ́ọ̀ṣì tàbí yọ wọ mọ́sálásí, níbi tá a ti ń rí àwọn kan tí ó mọ sá kíjokíjo, tí wọ́n ń gba wíńdò jáde, tí wọ́n ń ṣe Allahu Akbar, tí wọ́n ń ṣe Jésù o. Níbẹ̀ láti rí àwọn kan táwọn ó dìde, tí wọ́n ó gbá wèrè ọ̀hún lójú, tí wọ́n ó sì gbàdá lọ́wọ́ ẹ̀. Kí ló fà á? Ibi tó ń kálukú ti bẹ̀rẹ̀, ohun tí olóyìnbó ń pè ní orientation, ó yàtọ̀ síra wọn. Ó sì nídìí lọ́lọ́run fi dá ẹnì kọ̀ọ̀kan. Ta ni Ọ̀rànmíyàn? Akọni ni Ọ̀rànmíyàn, akọ igi ni, gbajúmọ̀ ni, ọmọ ọba sì ni. Ẹ jẹ́ ká yà sáré ṣe àfọ̀mọ́ àárín kan. Àwọn kan sọ wípé ọmọ Odùduwà ni Ọ̀rànmíyàn. Àwọn kan sọ wípé ọmọ Odùduwà ni Ọ̀rànmíyàn. Ṣé ẹ rí ẹni tó sọ wípé ọmọ lágbájá lẹni yìí lọ, ẹni sì pọ̀ ọmọ náà ni? Ohun tó hàn dájú ni wípé Ọ̀rànmíyàn àti bàbá wa Lérè Ọlá Odùduwà wọ́n ní í ṣe. Ìtàn àtẹnudẹ́nu tá à ń pè ní myth, ó jẹ́ kó yé wa wípé Ògún
Lákáyé Ọ̀sìnmọ́lẹ̀ òun ló lọ sí ogun tó sì mú obìnrin àfín tó mú lẹ́rú. Wọ́n ń pe orúkọ obìnrin yìí ní Lákàngẹ̀, àwọn kan sì sọ pé Gbàjúre ni, àwọn kan tún ní rárá o, orúkọ obìnrin yìí ni wọ́n ń pè ní Àtìbà. Obìnrin tá à ń wí yìí Ògún mú lẹ́rú nígbà tó lọ sí ogun kan, torí gbogbo alámọ̀ yìí pé jagunjagun òun ni Ògún. Nígbà tó mú ẹni lẹ́rú ó wọlé, ó mú obìnrin yìí lẹ́rú, ó bá alájọṣepọ̀. Gẹ́gẹ́ bí àṣà ìgbà náà, tí jagunjagun bá togun dé ó gbọ́dọ̀ lọ ṣe kẹ́ẹ̀pẹ́ fún ọba tó wà lórí ìtẹ́. Kò tiẹ̀ ṣeé ṣe fún jagunjagun láti lọ sójú ogun láìsí ìyọ̀ǹda ọba tó wà lórí ìtẹ́ tàbí alágbára tó wà lórí ìlú. Ògún kó ẹrú ó dọ̀dọ̀ bàbá Lérè-Ọlá Oòduà tàbí Odùduwà. Kí mo sọ lẹ́ẹ̀kan pé Ọ̀rànyàn àti Ọ̀rànmíyàn ìkan náà ni. Bí ìgbà tá a sọ pé Adémọ́lá àti Démọ́lá, bí ìgbà tá a sọ pé Adéyẹmí àti Déyẹmí ìkan náà ni. Nígbà tó kó gbogbo ìdọ́dọ̀ bàbá, àwọn afọwọ́balẹ̀ lọ sọ fún bàbá pé bàbá, Ògún fi nǹkan kan pamọ́, ọmọbìnrin roboto ní tọpọ́n fòòrùn bí ọ̀lẹ̀ àwìn. Bàbá pé Ògún, adìyẹ tún jẹ fún ara wọn, kí ló dé? Má ṣe bẹ́ẹ̀, mo gbọ́ pé ń báyìí wà. Nínú òótọ́ ni, ṣùgbọ́n bàbá, mo ti bá a láṣepọ̀. Bàbá ní kò tí sí òun jàre. Ṣé ẹ mọ̀ wípé nígbà náà àwọn ọba máa ṣọlá. Ògún gbà láti fa Lákàngẹ̀ Àtìbà Àníhùnká lé Odùduwà lọ́wọ́. Odùduwà bá a láṣepọ̀. Lẹ́yìn èyí, ẹ má gbàgbé mo sọ pé ìtàn àtẹnudẹ́nu ni myth. Wọ́n bí Ọ̀rànmíyàn. Ṣé ẹ gbàgbé wípé pupa ní ìyá Ọ̀rànmíyàn, pupa sì ní bàbá wa Odùduwà, Ògún sì jẹ́ ẹni dúdú. Wọ́n wá rí i pé ọmọ yìí dúdú ó sì tún pupa. Wọ́n ní Ọ̀rànmíyàn rèé o. Àwọn kan sọ wípé ìtumọ̀ Ọ̀rànmíyàn ni Ọ̀rànmíràn rèé o. Nígbà tí àwọn kan sọ wípé ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀ràn lọ́mọ ìyàn. Ọ̀rànmíyàn dàgbà, láti kékeré ni ó ti jẹ́ akọni. Gẹ́gẹ́ bí ìtàn àtẹnudẹ́nu, wọ́n ní láti bí ọmọ ọdún 8 ni Ọ̀rànmíyàn ti máa ń dá lọ sí igbó ọdẹ, tí òun nìkan tí ó ṣọdẹ lọ, tí ó sì pa àwọn ẹran tí agbára rẹ̀ ká àti èyí tó tún ju agbára rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé ẹ̀yin bàbá wa ẹni ọmọ tí ó jẹ́ àṣàmú kékeré ní ti ṣẹnu ṣámú lọ. Ọ̀rànmíyàn di alágbára. Lákòókò yìí, Ifẹ̀ ti di empire tipẹ́tipẹ́. Tí a bá ń sọ̀rọ̀ empire àkọ́kọ́ ní ilẹ̀ Òótù Òjíire tá à ń pè ní ilẹ̀ Yorùbá lónìí, torí pé ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Báwo la ṣe di Yorùbá tó sì di orúkọ gbogbo wa tá a lè kọ̀ mọ́ lónìí? Èrèdí ìtàn tiwa ni láti fi ìdí ìfẹ́ múlẹ̀. Bíbélì wípé ẹ sọ òtítọ́ ní ìfẹ́, kò ní ẹ má sọ òtítọ́. Mo rọ̀ gbogbo ẹ̀yin aṣáájú wa tẹ́ ń sọ̀tàn, ẹ̀yin náà làpẹrẹ tá à ń tẹ̀lé o. Ìjà fìfẹ́ ṣe ohun gbogbo. Kò síbi tá à ń sá lọ fúnra wa. Kò sí bó ti pìtàpìtà ibi tó wù kó ti wá àkànra wa náà ni. Ojú òun, ojú Ọ̀yọ́, ojú Ẹ̀gbá, ojú Èkìtì, ojú Ọ̀wọ̀, ojú Oǹdó, àpàpà kanra wa. Àwa sì ní ìran tí Ọlọ́run bùkún fún jù. Àwa ní ìran tó jẹ́ pé a kì í wojú ẹnikẹ́ni, a kì í sì wọ́wọ́ ẹnikẹ́ni. Ọlọ́run dá wa púpọ̀. Kò sí ohun tí Ọlọ́run ṣe fáwọn kan tí ò ṣe fún wa jù wọ́n lọ.
Ọ̀rànmíyàn dàgbà. Ifẹ̀ ní àwọn jagunjagun kan nígbà náà ní àkókò Ọ̀rànmíyàn, kó tó di àkókò Ọ̀rànmíyàn ni wọ́n ti wà. Wọ́n ń pe àwọn jagunjagun yìí ní Ẹ̀yọ̀. Ẹ̀yọ̀. Ẹni tí máa ṣáájú àwọn Ẹ̀yọ̀ yìí orúkọ oyè rẹ̀ ní Ọ̀dọ́lé. Tí a bá ń sọ̀rọ̀ Ọ̀dọ́lé, oyè Ọ̀dọ́lé léyìí tí bàbá wa Awólọ́wọ̀ jẹ, Ọ̀dọ́lé t'Ifẹ̀. Bàbá wa G.O.K. Àjàyí àwọn náà jẹ Ọ̀dọ́lé t'Ifẹ̀. Bàbá wa ọlọ́lá jùlọ Adébùtú Kẹ̀tíntì, ẹ̀mí yágùn bàbá, àwọn ní Ọ̀dọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀dọ́lé ní máa ṣáájú àwọn Ẹ̀yọ̀. Àwọn Ẹ̀yọ̀ yìí ológun ni wọ́n. Idà ni wọ́n máa ń lò, idà wọn máa ń gùn púpọ̀ púpọ̀. Ìpọ̀nrí àwọn tí ń rọ idà yẹn nígbà náà ni àwọn Òwu. Wọ́n á máa kó idà yìí wá sífẹ̀ láti wá tà nítorí pé ọjà Èjìgbò mẹ́kùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè títí dé Ghana, dé Gambia, títí dé Libya, Tripoli ní ìsìn ni wọ́n máa ń wá síbẹ̀ láti wá ra ohun méjì jùlọ. Wọ́n á máa wá ra nǹkan ìjà ogun, wọ́n á sì wá máa ra àdín tí àwọn ọmọ aládìíkún, àwọn ìran Ọbàtálá, àwọn aládìíkún wọ́n pọ̀ káàkiri. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. A sọ ìtàn àwọn aládìíkún. Àwọn ni wọ́n máa ń ta àdín kún, àdín wọn a máa kún. Àdín yìí ni wọ́n fi ń taná ní gbogbo àgbáyé nígbà náà. Àgbáyé tá a mọ̀ nígbà náà ni mò ń sọ yìí o. Àdín ni wọ́n fi máa ń taná títí dé òkè Ọya, títí dé gbogbo apá Sahara lọ bẹ́ẹ̀. Wọ́n á máa wá sífẹ̀. Wọ́n á sì wá máa ra ohun ìjà ogun tí àwọn Òwu la fi ń kí àwọn Òwu ní ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlàárì, ọmọ ọba ńlé arọ́, ilé arọ́, ọmọ abẹ́wìrì kọ bí òjé. Ẹ kíyèsí, ọmọ ọba ńlé arọ́, ilé arọ́ ni ilé àgbẹ̀dẹ. Abẹ́wìrì kọ bí òjé, ọmọ abẹ́wìrì kọ bí ẹwìrì tí wọ́n fi ń finá àgbẹ̀dẹ láti rọ ohun tí wọ́n bá fẹ́ rọ. Àwọn Òwu wọn a máa kó ohun ìjà wá láti tà nífẹ̀. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn orílẹ̀-èdè náà ń kó nǹkan wá o, kì í ṣe ìyẹn nìkan. Àwọn kan a máa wá sí Ifẹ̀ ńgbà náà láti wá fún ohun tá a lè pè ní tourism ní ìsìn, torí òṣùpá Ìjíó. Òṣùpá yìí ti bọ́ sí ọwọ́ àwọn òyìnbó amúnisìn ńgbà náà, ṣùgbọ́n wọ́n ti ń dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà láì dóònà pẹnu. Ọ̀rànmíyàn mọ̀ gbéra o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kò pẹ́ tí Ọ̀rànmíyàn tó ti Bìíní dé. Orúkọ tí Bìíní jẹ́ ńgbà náà kọ́ ni, kì í ṣe Bìíní. Ọ̀rànmíyàn ló sọ ní Ìbíní o. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ìgòdò mígòdò ní í jẹ́, kì í sì ṣe ọba Ọ̀bìní ni wọ́n ń jẹ ńgbà náà. Ògìso ti Ìgòdò mígòdò. Ìran wo ló ní? À ń bọ̀ ńbẹ̀. Níbo ni Ọ̀rànmíyàn gbà? Àwọn wo ló tẹ̀lé? Ibo ló dé sí? Kí ni wọ́n bá pàdé lọ́nà? Nínú agbá kejì a máa tẹ̀síwájú. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa, mo sì dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn wa, Ọlọ́run á fẹ́ràn yín. Ẹ má gbàgbé láti bá wa ṣíà, ẹ subscribe ká lè tẹ̀síwájú. Bí mo sì ṣe sọ, ẹ rí wípé àkàntì ibì kan kó síbì kan ni. Ó wù wá ká ní stúdíò tiwa nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àti nílẹ̀ níbi tí a fẹ́ kọ sí. A sì gbọ́ Ọlọ́run gbọ́ wípé pẹ̀lú àtìlẹ́yìn yín o, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, láìpẹ́ láì jìnnà iṣẹ́ ó bẹ̀rẹ̀ ńbẹ̀. Lẹ́ẹ̀kan sí mo kí yín, yóò dáa fún yín o. Ẹ má jẹ́ á gbàgbé wípé Òótù Ifẹ̀ ọ̀run wà kan ni, ẹ̀ẹ̀dẹ̀ kan ni, ìkan ni wá o, nǹkan ò sì gbọ́dọ̀ yà wá. Ire o.